Omoba, yes. Sulaiman Olariwaju, Omo Ali Adamo, Akimumi, Nilutu. Quand vous prenez vos noms, bon, quand on va se soigner, Teda, à Bibliothèque, à Bamandé, à Dibé. Donc, on est obligé d'arrêter et on va gagner Adams. On est obligé de quoi arrêter. Adéti comme ati comme la tombe. Si aussi il pas da. Tout le monde qui ne. Tout le monde va didier ou pour faire des conyons. Là on est au didier tout bruit pour faire des gars du colombe. Il délire et dit qu'à ma fille sinon à droite du jour que colombe va là non. Comment quoi à manger n'est pas égal. Wa se koko owo ni ni ko ni wa wa la yoto owo wa la yoto Gani Adams o si se debe ni o de wa debe ni ki baba wa ku baba yeye oba to ran ba ni se oba to gbagbo bale oba Kuto ronu pe ah o ye batwa batwa ye won Gani Adams enu egboruko Adams oloko nla le because baba Adams ona oko tele aye do yele nigba yan ni Adam anifa Adam aye jo yen ni Gani Adams lo je konu won le ni Adam le baye pa la lo are yen pe Adam fun eto Yoruba pe Adam fun eto ya enta ti bi sa mo ke so gun mo ba ka be si lo are gidi yo je lo are gidi mo ba yo mo dupe ma dupe lowo Olorun Olorun fun la omo to da ogbogo lu ega bande ko soro le ni si gege bi mi na si bi gege bi mo se mo ari gidi si didu nla o si didu lokiki tori ko si bi to ti gboro aru ya didi eyin keke tu wo iko na omo odun ya lo pe ni temi to pe Joshua synagogue ilu wo na ti mo lagbaye abesi ari gidi mo be yo o ase ko ti e ni baje o agbara Olorun agbara Eledumare gbogbo awon omo e ba nba oruko nla oruko dara dara na ma fun e ari gidi ti didu nla atotun atosi agbara Yoruba ari gidi lo wa e ma ja kuro ton ra wa aba wo se ti ta ba wo se ti ti prophète pe Joshua Gani Adams ki lo tun ku awa ti won de wa ba leko na to ra won mejeji tan so yin na ile awori na wa awa na dupe lowo Olorun ni gbogbo agbaye ko si bi to ti mo nkan bi to je kotun ikotun ile awori ni dupe lowo Olorun be ti gbogbo ile awori na ga awori agbe yin ga agbara Eledumare a ni agbogba wa ma wori anigbagbe yin tori ati Gani Adams ati ti bi Joshua ile awori lo ti loruko are wa ta nso yin si o ti gbe ti re ri o ti se kere ti re ri ki la dupe fun ki la sope fun be se gbogbo awori ga a dupe lowo yin Olorun ade ba yin wa omo yin e dagba e dogbo kabesi ari gidi mo be yo o o ko rire o gbogbo ma re gidi mo ba yin yo o e ko rire o agbara na e ni siru agbara Olorun
e ma fi tun ibe Yoruba se e ma fi tun Nigeria se ni oro po e je ki n fi pamona titi di ojo mi